It was God o. Kí bàbá máa sọ sí Olúwa sí o. Jésù Kristi sí o, Ọlọ́run bá sí adúpẹ́ o. Ọ̀tá ìbáyọ̀mí Olúwa ni ò jẹ́. Mo ní ọ̀tá ìbáyọ̀wá Olúwa ni ò jẹ́. Ìwò táwọn wà parò bíi kúkú ní tòótọ́ ṣùgbọ́n orí ẹyẹ ni ò pẹ́yẹ. Ọlọ́run ọba tí ò jẹ́ agbéra láti ìpínlẹ̀ Kwara ká sì lọ parí ìrìnàjò wa sí ìpínlẹ̀ Ọ̀ṣun ìbàrẹ̀ o. Olúwatósìn ọmọ Fátóyè mo bá ọ yọ̀, mo kí ọ kú oríire. Bó o gborúkọ aburú páyò forúkọ tí kìí ṣe tiẹ̀ pè ọ́. Mo bá ọ dúpẹ́ wípé tinú òkú bọ́ sínú ọ̀fọ̀. Ẹ wò ó kí ni ìtumọ̀ àsámọ̀ mi? Ẹ wò ó. It was God o. Báwo ló Bàbá ṣe máa sọ ṣẹlẹ̀? sí Olúwa sí o. Jésù Kristi sí o, Ọlọ́run bá. Níbi tá a wà tá a dúró sí Sọ sí Olúwa sí o. àwọn sọ́mọ́tò tí ó gbọ́n láti lu Gbọ̀ngán Jésù Kristi sí o, Ọlọ́run bá sí. bóyá dé Sẹ́kọ́nà tàbí dé ìlú Òṣogbo. Bẹ́ẹ̀ ni mọ́tò elérò mẹ́rìnlá yìí ń bọ̀ lọ́ọ̀kan ọmọ abọ́s láì mọ̀ pé ó ti sọ̀jánu rẹ̀ nù, bírèkì ti fẹ́ẹ̀lì. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run Olódùmarè àtàwọn tá a wà lórí alùpùpù àwa mẹ́ta àtàwọn mẹ́ta àbí mẹ́rin míì tí wọ́n tún pamọ́ tí wọ́n dúró tí wọ́n kẹ́yìn sí títì lọkọ̀ yìí bá rún mọ́lẹ̀ pátápátá. Ẹ̀ní ẹ̀ wo mọ́tò náà fírì níbi tá a dúró tí mọ́tò náà ń bọ̀ pẹ̀lú eré. Ariwo ẹ̀yà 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 tí kan nù wá gbọ́ tó fi sáré fa àwọn méjì tí wọ́n wà létí ọ̀nà tí mọ́tò náà gbá wọn lọ́wọ́ báyìí. Kódà oúnjẹ tá a gbà níbi ìnáwó tá a ń pè ní tékèwé tọ́kan nínú àwọn ọ̀rẹ́ mi tí mo gbé lórí mọ́sínì tó gbé lọ́wọ́, mọ́tò náà gba oúnjẹ náà báyìí ká lè mọ bọ́lọ́run bá ṣe yọ wá tó. Akínọlá yín náà ní mo wà láyé mo wà láàyè o. Kí ni wọn bá ti wí, kí ni wọn ìbá sọ? Wọn alátẹnujẹ náà bá lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ohun tí wọ́n jẹ àtẹnujẹ ọ̀rọ̀ tí ó kàn wọ́n ni wọ́n bá lọ sílùú Gbọ̀ngán. Mo dúpẹ́ pé ọmọ olóko òbúrò o, torí kò sí bá ṣe mọ dárúkọ ajá tá à ní mọ dárúkọ kòkò tá a fi ṣe é. Ẹni bíi mẹ́fà ó kéré tán ni bàbá ṣẹlẹ̀ náà lọ. Ṣùgbọ́n ẹ wo mọ́tò náà, ẹ wo tó lọ há sí. Kò sẹ́ni kankan tó farapa nínú mọ́tò náà, ọpẹ́ ní f'Olúwa. Àwa tá a dúró tí ìbá mẹ́mi wa lọ nǹkan kan ò ṣe wá o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá. Tọ́ gbogbo ẹ̀yin olùtẹ́tí sí mi ẹ̀bẹ́yìn olùwòran mi, ẹ ò ní jáde ẹ̀ wọlé o, ẹ ò ní sí dédé àgbákò tọmọtọmọ. Gbogbo ẹni tó bá ń ro bí ròmí ròyìn gbogbo wọn ni wọ́n mọ̀ forí ara wọn kó o. Gbogbo ẹni tó bá ń ro bí ròyìn òní bí ó mọ̀ bá tí Yorùbá bọ̀ mọ́bí sí òòrùn bá ṣẹ́gi ọ̀rá rẹ̀ ní sẹ́lé, bébí tí ọ̀gá bá jìn kọ́ ọ̀rá rẹ̀ ní jìn lé, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ní fi náà. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ìmọ̀ta ò ní jọ lórí wa. Gbogbo ẹni tó bá wá láàní láyọ̀, gbogbo ẹni tó ní tá a bá lọ àní dé, gbogbo ẹni tó jẹ́ pé ṣubú wa ní ń wá kiri. Yorùbá ní bí ìgbín bá ṣu yóò fàyà rẹ̀ kó, bí ìjàpá bá ṣu yóò fàyà rẹ̀ kó. A kì í kalégún lóko mọ́gi ilé kíkọ́ o. Àìkẹ́rù mọ́ wọn ọbẹ̀ lọ́jà, àìkálá àgbà mọ́ ọbẹ̀ lórí àtẹ. Bàbá ní amóni ọ̀la làámú. Bẹ́ẹ̀ ni yóò rí, a ò ní jáde àìwọlé. Akínọlá lèmi jẹ́, bàbá mi ní jẹ́ Abíóyè. Olúwatóyìn Fátóyè mo bá ọ yọ̀. Ire o. Please subscribe.